Dio maldito si pena a mí. Sari pe Jesu seromi. Si seromi. Yo madito si seromi. Yo ma omi, yo ma oma omo. Sari pe Jesu seromi. You are the most high. You are the most high God. You are the most high. You are the most high God. Oh, my God, you are the most high God. And you call me she. Oh, look, she for you, I say,
ẹni o pẹ̀lú orin ọpẹ́ pẹ̀lú orin ìyìn pẹ̀lú orin ayọ̀ àtorin àlàáfíà ni o ọba tó mú wa sì láyọ̀ àtàlàáfíà ọba tó mú wa jí láìléwu ọwọ́ ọlọ́run ló gbé wa ró o ọba tí òjò àtojú orun lójú kú òjò àtojú àládé kò tó àìsàn onímàjẹ̀mú ṣe òun lọ́pọ̀lọpọ̀ ọpẹ́ yẹ ọlọ́run ísírẹ́lì o olúdáyé àṣẹ̀dá ọ̀run ọlọ́run ayérayé ṣe òun lọ́pọ̀lọpọ̀ àwa ìbálẹ́gbẹ̀rún àwọn kò tó láti gbé ọlọ́run ga ó ṣe òun lọ́pọ̀lọpọ̀. Ṣàwé gba màá ṣá bẹ́ẹ̀ ni o ọba tó dá wa sí láti wọnú ọ̀fẹ́ tuntun yìí ọba tó kà wá yẹ fọ́jọ́ ìsinmi yìí olúwa ṣe wo ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú àfihàn wọn ọ̀pọ̀ wà ní dùbúlẹ̀ àìsàn àfihàn wọn o ọba má jẹ̀mú orí ọ̀fẹ́ rẹ ló gbé wa ró ó mú wa sùn láyọ̀ ó mú wa jí láyọ̀ yìí bẹ́ẹ̀ ni o. Very big God o. He's always by my side. A very big God by my side, by my side. Bẹ́ẹ̀ ni olórí ogun Israẹli ọlọ́run ayérayé nínú ayérayé òun ni kò sẹ́lòmíràn o. Ìwà àdàmọ́sá. Ìwà àdàmọ́sá ìgọ́. Ìwà àdàmọ́sá. Ìwà àdàmọ́sá ìgọ́. Ìwà àdàmọ́sá. Ìwà àdàmọ́sá ìgọ́. Ogo ni fún Ọlọ́run, please pin it up, Psalm 4, la fẹ́ fi gbàdúrà lówùúrọ̀ yìí, please put it up, Psalm 4. O ní, give ear to my word, O Lord, consider my meditation, hearken unto the voice of my cry, my King and my God. For unto thee will I pray, my voice shall thou hear in the morning. O Lord, in the morning will I direct my prayer unto thee, and I will look up. For thou hast not a God that hath pleasure in wickedness, neither shall evil dwell with thee. The foolish shall not stand in thy sight. Thou hatest all workers of iniquity. Thou shalt destroy them that speak lies. The Lord will abhor the bloody and deceitful man. But as for me, I will come into the house in the multitude of the mercy, and in thy fair will I worship. Towards thy holy temple. Lead me, O Lord, in thy righteousness, because of my enemy. Make thy way straight before my face, for there is no faithfulness in their mouth. Their inward part is very wickedness. Their throat is an open sepulchre. They flutter with their tongue. Destroy thou them, O God. Let them fall by their own counsel. Cast them out in the multitude of their transgression, for they have rebelled against thee. But let all those that put their trust in thee rejoice. Let them ever shout for joy, because thou defended them. Let them also that love thy name be joyful in thee. For thou, Lord, will bless the righteous. With favor will thou compass him as with all shields. Ogo ni fun Olorun ni oke orun o. Psalm 5 la fi gbadura yi. Olorun ma jemu ninu anu re. Olorun ninu anu re yo gbe wa ro. Aku ojumo o. Aku anu tari gba lowo Olorun. A kú ìsinmi ọjọ́ òní ọba tó mú wa wọnú ọ̀sẹ̀ tuntun nínú àánú àti nínú ìṣelógo we're praying with Psalm 5 and Psalm 4 this morning. Ọba tó mú wa jí ní àlàáfíà láì léwu láì sí ìdààmú onímàjẹ̀mú òun nìkan lọ́pẹ́ yẹ fún ọba tó kà wá yẹ kò jẹ́ ká tójú orun dójú kú kò jẹ́ ká tójú àládé kò tó àìsàn ọpẹ́ ni fún Ọlọ́run Ísírẹ́lì nítorí tí ó ṣeun nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àwa àbálẹ̀gbẹ̀rún àwọn kò tó láti gbé Ọlọ́run má jẹ̀mú ga. Àwa ìbálẹ̀gbẹ̀rún àwọn kò tó láti yan Ọlọ́run ní ògo. Gẹ́gẹ́ bí Psalm 5 yẹn ti sọ. Psalm 5 ó ní ní òwúrọ̀ ohun wa ni ìwọ yóò gbọ́ ní òwúrọ̀ olúwa ní òwúrọ̀ ni àwa ò gba àdúrà wá sí ọ àwa ò sì máa wòkè. Òun ní pé àwa gbó
ju wa soke si bi mimo ni ni bo ni iranlowo wa yo ti wa iranlowo wa yo ti owo olorun israel wa oba to da orun won aye we are sharing the grace. We are rounding up our 72 hour with Christ, which we normally do at the last 3 days of the month in the vineyard of God. And we want to share the grace as well with everybody. God bless you. Pastor Tope Kuti, God bless you. Happy New Week, happy Sunday. The Lord will go ahead of us. In His presence today, there's going to be testimony of joy. The Lord will speak through you, and He'll minister through you, and the grace of God shall be in abundance in the life of everyone under your voice. And under your anointing, things will progress perfectly. Good morning, Akowe. Sister Tolu Kisombi, God bless you. Hey, Sister Mi, Aku Ojuma, Sister Bola Latunji, Aku lafia yi, olorun ma je mu aduro tiwa oju adura oni tiwa orun a se wa logo a se pe ninu ohun gbogbo laye gbogbo olorun a fi wa lokan bale. My own personal PA, God bless you. MYD Alabi, God bless you. Adura wa gba o iya awon ewe se Michael Worldwide Grandmate ran gbogbo se Michael patapata o ti se se o ojo ayola o ma ka osu ayola o ma ka abani layo jo ni ba wa layo je binu wa tin dun yi be la ma korin ope si olorun nigba gbogbo lona gbogbo eya oni mo baru je be la oni mo kuro oni ni kutukutu owuro iwo la ohun wa ni iwo olorun yo gbo oni si iwo olorun lawo gbadura si lowuro adura mi lowuro yi ni pe ogo ni fun olorun loke orun bibeli ni ninu ohun gbogbo oni give thanks ni adupe oba to da wa si oba to ka wa ye oba ti o je ka gboju on roju ku ko je ka toju alade koto aisan ninu anu ati se logo re lo tun ji wa lowuro yi oba to ka wa ye opo eniyan pataki ti ku gege bi oni serafu ko opo eniyan pataki ti lo aida to ba wa laaye oni ko wa fi yin fonise nla agbe olorun israel ga ase olorun lo ba awon oba nitori ti o se unti anu re duro lai lai olorun to wa mu wa wonu ose yi leni ojo isimi oni kaye kojo korun koyo oni ki yin ogo atola koyi temi mo hun ka oba to ka waye lati le ma fohun ogo lati le ma fohun ope ni wakati yi ogo ni fun olorun ni oke orun adupe bi to tin ba wa bo agbe ebi ni seriga pe ni loran wa lowo de oba to gba kokoro lowo iku o ti bu isegun re dani o so wa di asegun agbe ga ayin logo pe o sewun o ko luwa ko gbo pe wa kelero ko gba eleru ni ko gba yin wa gege bi olori kan ni o ni afaila ojo oni tojo ba yo maala ojo oni de ti yo today the 26th of the 11th 2017 efun kan o mu e ni pe ko ma fara won be le di kan o di e ni pe ko ma fara won ni ogba tojo ti wa yo yen awa na ma la sinu ola a ma la sinu ola sinu alaafia sinu imularada sinu iselogo oni ma je ma so ngbogbo ni pipe a so ngbogbo ni yiye a munu wadun a ma yo wakun orin olori kan na ba kan ni oni bi okunku tin ka loju ojo lowuro oni mu isoro aye mi kuro oba ma je ngbogbo nto le je isoro up to this junction ni olorun ti mu kuro ki yo si gberi mo tori na ni bibeli se wi pe awa je asegun papa ju asegun lo we are more than a conqueror ninu oba ma je mu oba to ngbe waro oba to nse wa logo ase pe olorun a ma ba wa lo awo nu ose tuntun yi ose teni keni o ti ririn bi ko se olorun israel lo ti laja oba to eat and not the hand from the beginning o na ni olorun wa o ti siwaju wa o wa lotun o wa losi olorun a gbe waro ninu ara ati ninu emi a o ni subu ara be la o ni subu emi ose tuntun yi ninu isologo olorun israeli olorun a ka wa ye a ka wa pe olorun ma je mu on the 20th of november yi o ti fara won o bo ti hun koju ko kan 27 to ko ni ni ki 26 yi ma lo gba re pe 26 a lo gba re pe a lo gbo a lo to a jo a jaye a jo ba a se gbogbo ohun to fe se gbogbo ara to hun lo ma da enikeni o de ni le di lowo be na la wa na ninu ogo olorun alaye a o dara ayo a o sogo ayo a o ni fara sinuku a lo gba wa pe a lo pe a lo to ninu anu ati se logo olorun ninu atileyin olorun olorun a fowo anu re gbe waro looto loro re wipe kike eni to se ohun lo ma sanu fun awon olorun ma jemu the lord will be merciful unto us.
us. The Lord will uphold us. We will not fall nor flutter. The Lord will perfect everything that concerns us. He will establish us, and everyone that sees us shall call us blessed. In his infinite mercy, God will be a Alpha and Omega. He that keepeth his word that never sleep nor slumber, he will keep a watchful eye over us. The Bible says, tell the daughter of Zion to cry no more, for our Redeemer liveth and is by her side. Only every form of beauty, only Bekoma Pomu, Riacumo, Ipolu Rapada, and Beni Egbere, Olon Ulu Rapada, Israeli, Tisholora, Baban Lawa, Eita Joguni Pastor Jesu Christi Uluawa, Toshe Rapada, Tosan Besewa. That's why there's no more atonement for sin, for God has paid our debt in full. And anything the Lord has paid in full that wants to tranga is an illegal. Oh, yet in the lega niye, ni wang bata runde ti sang bese wani pike, to ti sang bese wani ye, on kong wo tukbado ye wale nu mo, on be to ba fe ye wale nu, o ti do unto wa ilega ni, ni tori bese wala san lori ige agbe lebu, o lor ma jemu to wa sang bese nye, agbe waro ninu ara, agbe waro ninu emi, ba si ma ajade ninu ose yi, apply the blood of Jesus, apply the blood of Jesus, apply the blood of Jesus, and cover by the blood of Jesus, we will dwell in safety, we will go in peace and come in peace, on kong to ba ni kama agba yo kikun yen olorun a so won the pieces patapata won ni le ri kojo mo won de ni le gberi mo owo agbara olorun a se wa logo a munu wadu a ma yo wa kun gege bi oro yen oni only foolishness won ni le stand ni waju olorun oni to ba je ti wa ni we will enter into his house in the multitude of their mercy and in the fair will we worship him towards his holy temple. Only should not push it mini, a meal was in Lure, Leo Polopa, Nure, Nino Rurelli, a real terriba, see a tempid memore, only Tommy Olua, Nino Dodore, Nitori, I want Tammy, O Mumua no Mitoro, no Ajumi, all around Mua no Watoro, our nearing in Nuibi, our nearing in Nuidamu, our nearing in Nuagun, or by my jam, we said he would go ahead of us to make all those crooked ways to make them smooth. Bell, a lot of my chef, and no say, but go be tatting retiayo, if I need your little beja deal, only my jam. Ma se wa logo ayo gege bi Psalm 4 yen ti so ni only hear me when I call, O God of my righteousness. Thou hast enlarged me when I was in distress. Have mercy upon me and hear my prayer. Only go mi nigba ti mo ba npe Olorun ododo mi iwo li o da mi ni ide ninu iponju se oju rere fun mi ki o si gbo adura mi eyin omo eniyan ti so ogo mi di tiju pe so eyin o ti fi asope to ti o si ma wa ikese oni sugbon ki e mo pe Oluwa ya wa won yi awa yan afe soto fun ara re oni Olorun yo gbo nigba ta ba kepe oni e duro ninu eru e ma se se e ba okan yin so lori eni yin ki e si duro je eru ebo ododo ki e si gbeke yin lo Oluwa eni pipo li o wi pe ta ni o se rere fun wa Oluwa iwo gbe mo loju re soke ti wa lara iwo ti fe ayo ti wa ni inu ju igba na lo ti oka won ati oti wine won di pupo oni awa dubule pelu ni alaafia latale anode owuro yi oni awa sun Olorun pa wa mo bi eyin oju bi pepe ju tin poju mo lo pa wa mo be na ni yo pa wa mo lojumo to mo yi oni tori iwo Oluwa nikan soso lo mu ajoko ni ailewu. If God be for us, who can be against us? Boluwa ba nbe fun wa ta lo le koju ija si wa Olorun ma je mu nbe si be si. Our case is different, our case is settled. Owo Olorun ti settle to ba dan once is of being ordained in heaven, it will be established on earth. Our case is different, our case is settled. Enikeni o wa ni le yo wa lenu Olorun a se wa logo a se pe a munu wa do a ma yo wa kun. Hey, God bless you, ya mi nu Oluwa mother agbara itu sile. God bless you mother bi no, it is well oh. Our case is different, our case is settled. And he who that started a good job will surely perfect everything. Your anointing will not run dry. Olorun a se wa logo ba ti ma jade ninu ose yi Olorun a si waju irin ajo wa a o ni rin sinu bi a o ni rin sinu idamu a o ni rin sinu ibanuje Olorun a se oju re a mole si wa lara ile wa roju ona wa raye gbogbo nta ti fa lose to koja lohun ayo ti o ti te wa lowo lose yi Olorun a dide iranlowo Olorun a dide anu a dide igbala Olorun a dide ore ofe nla o sa ni owo otun Oluwa fa se agbara ni o lo nfa gikedari ya ni to ba je be Olorun to nfi gbodidi won a lana ayo sinu gbogbo gbodidi aye wa oju adura oni ti wa won ni bere pe bo Olorun wa wa Olorun ku ti owuro ya se wa logo ase pe a munu wa adura ma yo wa kun mo gba ladura pe le wa roju o Olorun a se gbogbo ni pipe a se ni iye mo ko gbogbo nto le je edun okan wa ti waju Olorun bibeli wi pe ni edun awon omo Israeli goke so Olorun wa o ran Mose pe wa lo gba won la owo agbara to wa gbe Mose nija
to ti mose leyin a gba wa na nija a ti wa leyin gbogbo bi to le da bi den head gege bi okun pupa ninu aye wa ni wakati owo yi owo agbara to lana leti okun pupa nigba ni a lana nisisin to roba to nbe lori te nigba ni koku ko papoda o nbe laye o nbe laye o nbe laye to dara a so gbogbo to je ti wa ni pipe a se ni yiye oju aduro ni ti wa oni e a ko sa lai mu ona arekereke awon esu sugbon olorun a dide ogun si won olorun a jagun molu a gbe wa leke a gbe wa bori ta ba ri gbogbo ifowosowopo gege bi imo ba syria atoba meji to ku to di meta lati gbogun ti juda ati olugbe juda ati oba josafati bi ba ni gbogbo ti oro olorun jade oni ogun yi ki sogun wa oni ogun olorun ni olorun si jeri oro re toro ni oro to ba si jade lenu ohun oni ki yo pada lai so ohun to ba se oni ogun won olorun ni iwe mimo fi ye wa iwe chronicle ni o wi pe olorun jagun molu nibe o mu won de asegun bi won tin korin ope o mu won mu ikogun awon ota won o mu won ko fun ojo meta ojo kerin papa won le pe be ni afuni foji ibukun be lo ma ri ninu aye awa na ta ba ri gbogbo ifowosu ope ni bi gbogbo imo ota ni olorun aso de asan oni maje mu ti ni lotito ni koko jo won ko ra won jo sugbon ki n se nitori ti wa toro olorun a fo won tutu ni o lese bibeli kan se so ninu iwe isaiah o ni ohun ma fi irin o ma fi fo won tutu o lohun a lo won bi ohun elu amo ni won o ti ni nipa lati se wa ni bi a ma ti pade ipa a ma ti ogode ogo isaiah 22:22 ni o ni emmanuel yenbo ni o ni kokoro nbe lowo re o lenu to ba de ti si enikan o ni le ti olorun ninu anu ra se ni pipe a se ni yiye o ni maje mu a ti kokoro ayo oluwa lowo ilekun ise logo ninu re la ma wo lo nigba ta ba wo be ola ati oro olorun a fi fun wa olorun a si orisun ibukun gbogbo sile fun wa a da wa lohun ayo mo wa gba ladura o le sala ma gba bi mo se ntenumo lori awon ogo were wa olorun ma je mu ninu anu re iwe isaiah 54 ni oni lati owo olorun lati ma to awon mo wa lati ma ko won dami pe olorun ko mo ipa lagba to lasan ni wa o mo ipa wa la kan to aya aya ngba won to ni ohun lo ni lati toju won olorun a ba mi dawo le awon mo won yi olorun a mu won serere a mu orin ninu ola a mu orin ninu ola ninu alaafia ninu ogbon ninu imo olorun a ma bogun won wole a si ma bogun won jade olorun nikan ni ran lowo abi amo o olorun a fi wa lokan bale lori awon omo won ya o ni damu a o ni loju ekun be la o ni lereke o se la la koko wa lori won wa ni jasasan won wa ni tosi won wa lokere ni mo pe ise da won lowuro yi olorun ma je mu ba awon omo wa ba wa lori ibuso olorun a sure fun won to ba wa lori irin olorun a sure fun won to ba joko to ba dubile olorun a sure fun won to ba loso ni olorun a sure fun won to ba nje un lowo isure olorun a bale won bo ba mu lowo ni isure olorun a bale won won wa lawujo kan bi keji ni isure olorun a bale won owo ti oluwa ja won gba lowo ni lara olorun a se won logo a se pe olorun a dawo le won a se won ayo lo fi won fun wa nigba ta bi awon mo won yi abitibetire agbe bi agbe ibidanu ire ayo ta gba to pa wa lerin ayo yi aye esese wa ni fi won pa wa lekun imo won papa bi irin ese won ni fi won pa wa lekun olorun a siju anubu won lori awon mo won yi a ni mo banu je a o ni sokun esu o ni fi won da wa laamu mo wa gba ladura ipe oro omo la ma je o a o ni jogun omo won ni pe wa ipe wa wo so fi bata damo lori awon ogo were wa won yi won ni pe wa ipe wa identify kokon nu won ni mosuari owo agbara olorun a da won si won ma je siye won ma mu siye iselogo olorun a sijibo won lori gbogbo abi amo patapata mo suri ayo nitori ninu aijepo aijata ta wa yi bibeli de ni ohun iyanu ko le sele oni lai si awe ati adura ninu aijepo ati ajata mo da ipe mi ma ti gbogbo okan to nbe lagbegbe yi ni lowo lowo yi ipe olorun ma je mu a di adura wa lade a fi se adura yin wa adura wa lere a o jere adura lori awon won ya o jere won o olorun a sijibo won a ni mo banuja ni mo koro lori gbogbo apatapata ise wa o ni dise ise wa lere ayo olorun a fadura pon wale a ti mo wa mo christi o a ti mo wa mo na iye yi won wa ni bere po olorun wa da won ni fi question mark ori ipe wa olorun ma je mo oba ti npe ni sola ologo atolola julo ada wa lare a munu wa dun a mayo wa kun gege bi oro olorun ni mo gba ladura lowuro yi a n fi gbadura lati nu psalm 67 o ni ki olorun ki o sanu fun wa
ti o si bu si fun wa ninu anu iselogun e lo to lo ni kike ni to ba wo lo ma sanu fun o awon olodun ninu anu re a sanu fun wa a ba anu pade iran lowo olodun a gbe wa ro te eniyan papa pelu o ni ki oluwa ki o bu si fun wa ki o si soju re ki o mole si wa lara God be merciful unto us and bless us and cause his face to shine upon us a se oju re a si mole si wa lara a o ni rin ninu okukun ti mole ba wole okukun ma parada ni a o ni rin ninu okukun a o ni kose a o ni subu ara a o si ni subu emi o ni ki ona wa ki o le di mimo ni aye ati igbalalera ni gbogbo orilede olorun a je ki omo re ona re ko di mimo ninu aye wa ona to ma fi di mimo ninu aye wa ni pe gbogbo to le je edun kan patapata olorun a ba pade lona ara lona yanu oni ma je mu a se wa logo a se pe a munu wa do a ma ye wa kun ohun ta ma fi da won to ngan wa lohun olorun a fi fun wa onigba yen lona re yi o di mimo ni gbogbo ona ta tin wa fokan bale olorun a fi wa lokan bale a so agbegbe wa di gbigboro olorun a se ni pipe oni je ki awon eniyan ki o yan olorun je ki gbogbo eniyan ki o yan lati enu awa won ye o yan olorun oni hallelujah si olorun emi wa yo gbenu wa ko a o yin nitori alaafia awa yin nitori emi inu wa a yin nitori amo pe plan e fun wa is plan for us to prosper ipe ileri ere lo se si wa awa yin a o si continue lati ma yin titi ojo aye wa gbogbo a ma korin ope si olorun a ma korin yin si olorun olorun a fi wa si aye ope oni je ki inu orilede ki o dun ki a ko ma korin fun ayo nitori ti iwo fi odoro se idaju eniyan iwo si joba awon orilede oni ma jamu ki se eniyan ti o fi seke olododo ni olorun ileri olorun a fun wa lati se rere lati prosper lati goke ayo lati goke ola lati jagunmolu olorun a muse oju adura oni tiwa won ni bere pe bo olorun wa wa oni nigba na ni ile yo to ma mu asunkun re wa olorun olorun wa ka re yo bu si fun wa let the people praise thee, O God. Let all people praise thee. Then shall the heart yield and increase. And God, even our own God, shall bless us. Olorun a bukun wa ninu ara a bukun wa ninu emi oju adura oni ti wa ba ti nduro ta nduro ti olorun yi ba ti nserere ta nwa lafi eniyan gbogbo alafi olorun a joba ninu aye awa na olorun a se wa logo a se pe a ni toju orun doju ku a ni toju alade koto aisan won ni bere pe bo ni olorun wa wa enikeni oni raye lati le sonre gan sinu aye wa ohun ta fi da won to ngan wa lohun papo olorun a fi fun wa a koju si wa se wa lore aduro ninu oro re o mo duro mo gba ladura ni kutuwo yi gege bi iko ati iruju olorun gege bi pe a n tele oro re ipe se yanu oni le sele lai si awe ati adura a n be ninu aijata a n be ninu aijepo a n be ninu aijeyo olorun ma je ma fi seyin wa bi mo ti sure loni olorun a mu sure ayo ni a mu ba wa ori wa oni kebe adura o ko ni ko ba wi olododo orun a se wa logo a se pe a rin sinu ire a rin sinu ola a rin sinu alaafia alaafia to joyi taye le fi fun ni to yato se itaye le fi fun ni tori to ba je niyan ni wa siregun be niyan ba da olola wa siregun sugbo bọlọrun ba da niyan lola ore tọlọrun se ore ajemonu ni ore ajejoju ale ni olorun a da wa lola orisun ibukun gbogbo olorun a si sile orisun olo gbogbo olorun a si sile olorun a munu wa dun a ma yo wa kun lori ibujoko a ori sokun lori ara wa oni damu lori awon ogo were yi mo gba ladura alawon mo wa wa nitosi mo wa lokere ni a oni mo banuja oni mo koro lori won olorun iranlowo abiamo a se iranlowo fun wa a duro ti won lona gbogbo bi won ba n jade abogun won jade bi won ba n wole abogun won wole ibi toju awa obi ode oba ma je mo ba tin pa israel mo ti ki sun ti ki to gbe oju re yo ma ba won lo olorun yo bu si fun wa gbogbo ipa aye yo si mo ipo ni olorun wa olorun a je olorun fun wa o nibi gbogbo ni agbogbo a duro ti wa a o ni subu ara a o ni subu emi a o ni gbenu ise ma pitan ro olorun a fi wa lokan bale gbogbo okan to n reti leta ayo gege bi iko ati iriju olorun mo gba ladura loni bibeli ni okan ba ati joye nbe ni owo olorun gbogbo eni to hun educator ni case worker ni to le wa ni di oro yi bi won ba tin ri oruko wa oruko to hun ta ma je oba to mo oruko gbogbo wa patapata ni oruko to hun ko le wa nibe olorun a koju sibe olorun a mu won yonu si wa bi okunkun tin ka loju ojo ru ro be ni gbogbo antagonizing spirit to le wa nibe gbogbo ogun olufisun gbogbo ogun itiwo gbogbo complain ni gbogbo ohun to le wa nibe to le ma fa delay
abi to le fe fa denial olorun a wu ti gbogbo tin gbogbo oju ere olorun a ba wa pade lori gbogbo kan to ma sakoso lati make decision yi olorun a wonu won lo won a yonu si wa iyonu eniyan pelu olorun a gba ogo wa jade a gba yo wa jade a munu wa dun a le royin ise iyanu olorun fun awon to nbo leyin ipe oba ti nlana ni bi tona ko si oba to muri jade ninu airi oba to npese fun awon ti re gege bi oriko ni baba iwo la o ma sin baba iwo la o ma bo iwo ti of there wa la o ma si titi mimo logo olare oba ti ma fi ikore fun afurugbin oba ti ma la agan ti fi omo fun agan oba ti ma pese jije fun awon ti ebi npa olorun a pese ayo wa fun wa a pese fokan bale wa fun wa enikeni o si ni ba wa degbon re olorun a se ni pipe a se ni iye amunu wa dun amayo wa kun o ti se se ose yi ose ayo ni fun wa oju oni ti wa be lo ma ri o loruko Jesu Christ si agbara wa good morning omo ya mi mo ki e o sister Mosun God bless you ma e aku si mi eni o olorun woli anabi akoju si wa se wa lore amunu wa dun amayo wa kun a oni subu ara oni subu emi won ni fi wa bura wa o iselogun ayo olorun a gbe wa ro a tu o ti to o ma seku olorun the lord will continue to bless us the lord will bless us in abundance and you continue to bless us until we come blessing to nations olorun ma se ni pipe a se wa leni apesin a ma je orisha a ma leke ni a oni diru eyin orun a se ni pipe a se ni iye o ti se se god bless you everybody pastor sope ku ti have a good service today oju adura oni ti wa iya meri e ku oju orun o olorun a se wa logo a se pe a munu wa adura ma yo wa kun ni gbogbo ona patapata gbogbo kan to wa labe ohun mi ni kutukutu owuro yi ati gbogbo kan to si ma gbo gbogbo n tokan wa nfe ni rere mo agree with you lowuro yi ipe gbogbo n tokan wa nfe gbogbo ibere wa olorun ti fi ase siwaju nitori pe o fi ori ofe siwaju ipe Peteru o ti sure fun Peteru o ni Peteru mo gbadura fun o o le su ni office ṣugbọn mo gbadura po ni ṣubu ara o ti sure siwaju e emi na ti fohun siwaju e ohun ko ohun ti gbogbo kan to wa labe ohun mi ni kutu owuro yi ati gbogbo kan to si ma gbo after ati sure ase siwaju re ipe be ba ti nbere ati agree siwaju e tori eniyan bi awa ni Elijah nse eniyan bi awa le Elisha nse Jesu de ni awa won yi ni asoju ohun o le ni ta ba fese ji won ji papa o la fese won ji mo gba ladura waju ohun yi ipe gbogbo kan to si ma gbo ohun mi after this stream life gbogbo ohun to nkan kan wa nfe gbogbo ohun ta ba gba ladura a fi ase siwaju re olorun a se ni pipe a se ni iye you be an open check ladura owuro yi o o ma pe to ba fiyan open check to ti sign e ohun to ba won eyan leyan ma ko sori e se eyan ba le ti configure e si to ba present e won ma pay e na ni because it already been signed and the security is confirmed mo gba ninu ase olorun israeli ninu ojo odo akutan ninu ade egun ninu eje re lori oke afari ninu oti kikan ninu ajinde ati iye niwon gba ti Jesu ti jinde ati ju asegun lo niyan ohun gbogbo di sise ti o di sise because we have an advocate ohun la lagba wiwa orun a da wa lare a so gbogbo ni pipe emi olutunu ni ti se mi mimo olorun alaye emi mo ni baba wa lowo yi a so olutunu fun wa ni ya gbogbo lona gbogbo a so olutunu lori oko a oni damu lori aya oni sokun lori omo a oni damu lori ara wa papa oni damu olorun ma jemu a so gbogbo ni pipe a se ni iye amunu wa dun gbogbo bi ta ti je ajigbese patapata olorun ninu anu re oba to finu eja se banki a ba wa san gbese wa lona yanu ni fe eniyan kan mo ma ntenu mo fe eniyan kan lo nkan le soro se o fun olorun on gbogbo di sise o le ro pe ba mo se fe se ko si se ki la se san gbese o ko asoro se fun olorun bi wa pade eni to ti e pade yes a ran si ori ojo kan to ti se fohun a dide ran lowo a de san ohun to le san gbogbo gbese yen a se patapata wa pade eni to ti e sore fun a ko wo esusu inu a de dun si e toro olorun a ko sinu eniyan yen lati dede ran lowo won a tun ba fura won be pe what more can we do for you olorun a se be lona lona yanu olorun a se ni pipe ta ba wa ni bi ta ti wa ni cross junction ta ro pe ki la se se o ba ni gbagbo ni bibeli ni to ba gbagbo o ri ogo olorun ran ti obirin opo ni to ro pe ko so nko hun mo o re pe o nje die ye fun die yi je ki n je kemi atomo mi le ku sugbon olorun to ti fo siwaju ohun o wi fun Elijah o ni ma lo si budo yen o ni mo ti pese opo kan sile o lo ma pese jije opo to de ro pe ko si hope fo ohun mo nigba te Elijah debe o ni kilo ni o ni mi o ni nkankan jo ohun die yi kemi atomo je ka si ku sugbon ni tete ko se temi mo bibeli so fun wa o ni ko ni apoye fun yosofo o lo ni anito ati anisheku oba to so won dopo ni samaria ohun kan le soro se fun bi oba to mu mi jade lati nu apata ohun kan le soro se fun bi oba to fi mana
nigba ti bana so kale lagiju o israeli gan ni kileleyi do won ajemonu ayo fun won oni ma jemu wa agbara to so un be o si nbe sibe si a se ni pipe a se ni ye nigba ti elisha ma tele elija lati cross odo jordani ko ni ireti ati pada o ko mo bo won ati la odo yen koja toro mo pe elija lo fi agbada e la odo sugbon elisha gbagbo ni pada bo oni ni bo lo lawun elija wa owo agbara olorun israeli o lana leti odo jordani owo agbara be to ma fun wa ni ogo atayo olorun a fi gbe wa ro a se ni pipe a se ni ye ta ba ri bi ta ti wa ro pe you are nobody nigba to olorun ma gbe solu awon eyan gan bere pe so lo so a prophet owo agbara ti nse ni logo ti mu ni duro ayo olorun a fi se ni pipe a fi se ni ye gbogbo bi ta wa ti le ma wa teni kan abe ni keji le ma kegan nigba ti oba to si ana ninu nigba to ri egan pelina ana gan koju si olorun o wa specific nipa adura yen o oni iwo olorun ba le fi omokunrin tami lore oni ma fi jiyan mo gba ladura loni ipe gbogbo ohun to le dabi enu egan gbogbo eni to le dabi pelina ninu aye emi ati e gbogbo eni to le ma ba osorogun lori ohun ayo re ni olorun ma jemu a ja wa gba lowo won a gba wa patapata a wa ferin ayo si wa pe ana le korin oni enu mi gboro lori ota mi oni ta lo dabi olorun wa olorun ti mu agan bi meje owo agbara be mo wi pe gbokan to le ma ba osorogun lori ohun ayo eni lori ohun amridunu ni olorun a ja wa gba a so egan odogo a pa wa lerin ayo a mu nu wadu a ma yo wa kun ta ba ro ohun kohun lona kohun ta ba ro ohun to ti sonu olorun a mona agba a mu wa wonu ogo tuntun lose tuntun ta wonu re yin oni ma jemu a se ni pipe like I said 17 min total victory olorun ma jemu a so wa di asegun a ju asegun lo ninu ola ninu ifokanbale olorun a se gbogbo ni pipe ojo isinmi yi ojo ayo ni fun wa o a korin ope a korin yin so olorun to da alawo rara re oluwa a ma wi pe osubara re dansa kini fun olorun kabiyesi olodumare la ma korin ole hallelujah agbenu wa kan bibeli so fun mi oni nigba ta ni ka fi hallelujah yi odi jerikowo ko se ni to tira won o orin won gbe oko won o gbada won o ni idibon orin hallelujah lasan owo di jeriko pale bibeli de so fun mi oloni kaluku wole lona to gboro ni ko leni kan duro fe nikan kan to wole o ko leni kan ti eni kan kan to wole olorun be a so nu wa di gbigboro a so di gbigboro ninu ise logo ayo ohun lo olorun ma se owo agbara re agbe wa ro itedo wa ti dara olorun a je ki gbogbo ohun to nbe nibe olorun a je ko dara a san wa a wa ni sise fe lomiran je o a ni kole fe lomiran me gbe oluwa so gbogbo to je ti wa ni pipe ati ni ye a munu wa dun a ma yo wa kun it is well o yes I god bless you yes be ni ko si oba to dabi olorun olorun wa ju gbogbo eniyan lo olorun ni ki se eniyan ti o fi seke oba to jeje we ati gbolo amunu wadun oro bibeli yen ni oni when you have suffered ni gba ta ba ti jiya die olorun a wa fun wa ni agbara o la fi di wa kale o la sa gbegbe wa ni gbigboro be olorun ma se olorun kan ri ya ti mo je to osi to tabi ti to olorun dide na lowo loni gogo lojo ayo wa loni lojo iselogo wa loni lojo igbedide wa oni ma je ma se ni pipe olorun a bu si wa a mu oju re a mole si wa lara a se on gbogbo ni pipe a se on gbogbo ni iye owo edidi alaafia owo edidi iselogo olorun a fi di wa lamure ati olorun ma yo lenu ma se ribi ma se ni wo si olorun a fi gbe wa ro nibi gbogbo tese wa wa tite nibi ayo ta tite ta wa si nreti pe olorun fi di mi kale lowo agbara olorun tin se ohun iyanu tin se ohun ogo a fi di wa kale leniyan nla a se wa gege bi gita gbese ti odo ni ti o ma ti ewe re yo ma wu lakoko re eso re ki yo si re danu olorun a bo mirin wa ire anu la bebe fun o le yi wa ka sugbon a n gbadura fun ojo anu ni isin a n gbadura fun ojo ibukun abundant blessings of showers of blessing olorun a role wa lori a koju si wa se wa lore ki yo le ki yo soro ni gbogbo ona patapata oluwa se wa logo ase pe a munu wa dun a ma yo wa kun gbogbo eni to wa n reti ona wo la fe gbegba moni ta leni to n se bi oba lori aye mi o tolorun o fi joba to n pe ra re loba toni leyin olorun ohun lo ku mi ku emi mi mo ro won loye ko ye se bi oba ta ba re ni keni to wa ro pe without me o ni le make e oba ma je mu oba tin roba kan loye tin gboba kan je
oni ma jemu to nso gbogbo ninu on gbogbo gbogbo ru okan be to ba duro ni bi se logo wa to re pe ta ba ti wa teriba abi ta ba ti wa lobby lati bo ohun se abi lati teriba lodo ohun olorun a roru okan be loye a fi won sapoti ti se fun wa ni won gba ta ba ti ni ko ma dara fe ni keni a wonu ogo wa lo eni keni ki o si le di wa lowo mo gba ladura ipe gbogbo ogo ayo wa eh ololuwa gba oluwa gba o oluwa gba ire mi o oluwa gba fun lowo osogba lowo aje gba o lowo ore gba lowo ebi gba o oluwa gba ire mi o oluwa gba fun mi olorun agba ire ayo wa fun wa agba lowo ota agba lowo ore papa don't you know sometimes ore mi mo na abayo ore mi gan lo ma become the antagonizing spirit ni bi ayo eniyan eyan de ni mo ore yen na lo tun ma kejo yen lo ba mo ma tutu try bi bayi ko ma ti work e ki lo fa se next e mo tun ni ki lo try bi bayi a tutu de bi to fe lo try yen toro ti so fun mo gba dadura loni o ni fejo esuka ota to ma duro bi ore olorun aya wa aya won eni elomiran ti yan de ro po ta ko isota o o le jo re ni sugbon nitori ta ti ri ko ma feju ko ma re ni ojojumo eyan ma ma ro pe boya ko ni fe sugbon opo to de re ni to nfeju eniyan bi awa sha ni Davidi pelu irin ajo to ba Absalom rin sugbon mo bibi inu e ni o la to ju wa lo se ma so bi pe eni ore da ko ma se binu eni abini bin dani sugbon adura mi ni wi pe bi Davidi baba la wa se so o ni gbogbo imo won ni God frustrates their plan gbogbo imo ta gbogbo imo satani olorun a frustrate plan won a mu ade asegun won fe won ko ni a ma atide bi ayo wa won fe won ko ni yo wa je ajemonu a wa ni bi ise logo wa won fe won ko ni yo je ajemonu itesiwaju ayo teni keni oni le daduro olorun a fi gbe wa ro lo ti fe se wa lori apata o a o ni rin a o ni subu arabela o ni subu emi it shall be well with us as a blessed week like I keep saying boldly and confidently go and possess your possession toro mo baba la wa se ninu igbagbo ninu christi o la wa ta ba gbekele oluwa ni o la da bi oke si oni a oni subu be da oni deruru olorun a gbe wa ro ati ja ti mu oni le be ni oni soro oba to pese fe yoju orun o pese fe ra ile o pese fe je eja ninu bu melo melo awa ise owo re ojo kefa to fi joba lori ohun gbogbo oro re si wa ninu we Genesis only be fruitful and multiply olorun a make wa fruitful we will multiply the Lord himself will enlarge our coast ohun ko won ni di isologo wa lowo a ma lo ninu ola a ma lo ninu ayo happy Sunday everybody get ready don't be late to church yo olorun a faye gba wa ranti wi pe inu mi dun nigba ti mo gbo wi pe e je ka lo si ile oluwa bibeli de ni ojo kan ni agbala re ni o lo sanju egberun odun lo ni so a day in the house of God is better than 1,000 days olorun a fi aye gba wa tula si oba lori le de yi olorun a faye gba wa ohun ko ohun to ma dojo isimi lowo olorun o ni je ko wa nibe olorun a lana ko wa lona gbogbo laye gbogbo amunu wa da mayo wa kun gbogbo adura tebe wa gbogbo ope wa niwaju olorun a je bi ma ti tewo gba nibi to luwa gbo pe awon mimo si a gbo pe wa sibe a wa ni jo lope kan o ojojumo lope wa ojojumo layo wa igba gbogbo layo wa igba gbogbo lope wa a ma korin ope a ma korin yin so olorun to da wa laworan ara re osugba kabiyesi la ma ko so olorun wa yes o yes daddy ya mi we are going to possess our possession baye fe baye ko but afe but ako ati foruko tutun pe wa we are singing a new song orin hallelujah loruko orin wa redemption song ni enikeni o de ni le da wa duro ati wonu ogo ayo yi o ti sese o odun 2017 yi odun wa ni a ma royin seyanu olorun fa won ina to nbo leyin ipoluwa gba wala o se ngbogbo ni pipe o se ni iye God bless you. Go and possess your possession. Ma je keni keni de duro bere tin fi ayo korin. The moment you start to decree good things, positive things in your life, Olorun a establish e, a fese mule, so will it be. That's why the Bible say the utterance of our mouth matters. Ohun to ba tin ro, to ba tin ro ni rere, rere na lo ma ma wa. Ma ro negative things ro ma angeli to nkoja. Bo ba tin ro ni rere, rere lo ma wa. Declare it, announce it to the world. Ipe ati foruko tutun pe mi, je ki o gba aye mo. Won le ma wo pe ki lo ndunnu e. So fun won pa ayo Olorun lo ndunnu mi. The joy of the Lord is our strength. Emi le mi o ni yo si bi mo ti fe kori ni re lo Olorun se to ro ba to ba mi da ma je mu ki se niyan
Olorun ni o ma se ni pipe o ma se ni yiye o de ni ki ma wo giga won o lohun ti mo mi lati nu ya mi wa o ni ki ma wo giga won ki ma wo bo se san la bi bo se fine si o ni ki n fi igboya lo songbongbo ninu igboya Christ ta jade yi Olorun a ro wa ni agbara ninu igboya yen a ba won ba wi nitori wa a ba won joye wi nitori wa eru Jacob wa lara awe eniyan nigba to Olorun na jade Olorun a se ni pipe a se ni ye gbogbo ohun to wa jo ohun ayo wa e alagbara ko ni ba wa degbon re nigba to ba gan ri iyawo baba nla wa to fe gba Olorun gan je o le su ko le wo o da pada ni Olorun a fu wa ni kore ayo lona gbogbo ni ya gbogbo a ba wa rin ajo wa o we will never walk alone. God is our partner, he's our father, he's our redeemer, he's our rock, he's our shield, he's our salvation. Igbalawa nbe ninu Christi o, Olorun agba wa lagba so. O ti sese o. God bless you everybody. Thank you for joining me this morning. Adura ngba lawon eyan se ngba o. Tera madura majo sue, majo re sugbon ninu ohun gbogbo laye gbogbo. Fi ope fun Olorun nitori ti Oluwa to seun nitori ti anu re duro lalai awa idile yi na ara ojulumo a wi pe nitori ti Oluwa to seun nitori ti anu re duro lalai. God bless you, love you all, thank you very very much. Ojo ayo ni fun wa o ti sese everybody e se o. Go and possess your possession. Hallelujah lori wa o, orin hallelujah wa ni dekun ninu ile a se ni yiye o ti sese o. Yes o my PA, hallelujah ni osana ati yes Olorun ma jemu Oluwa se lopolopo. Yes sir, God bless you, see you later by his grace. Cover by the blood of Jesus, we shall dwell in safety. Journey mercy for everybody that's coming to worship with us this morning. Olorun afaye gba wa amunu adu amoyo wa kun oju oni ti wa o. You are welcome to join us for our next month 72 hour with Christ. Nina go back on ni say Mike ti Christi out ti kuro ni bi ta wa o. Olorun n gba adura o si n so gbogbo ni pipe amunu adu amayo wa kun. Boldly ni mo tenumo, go and possess your possession. Ko seru mo ko si foya mo. Olorun wa ni je keni keni o daya fo wa. Awa no wa ni gbe ni keni laye lati daya fo wa. A o ni gbe ni keni laye. We not going to live our life based on what people say or what people do. We are going to do what make us happy. Nitori ayo Olorun kunu wa. A wa ma lo ninu ayo yen. Teni keni o ni le di wa lowo. O ti sese o. Be happy with everybody. Seek the peace of everybody and the Lord will make us prosper. It is well with us. God bless you. Go and possess your possession. Hallelujah. Shalom.